Oro dada. Tabani kabe lo ara ko kilo pin dada. According to in to jogun oni la kayo ni mi mo kan so. Oni gbogun to ba ti se tokan e ba ti bale. Oni dada bi. Tabani kilo pin la ida. Oni gbogun to ba ti se temi e ba to para sibe pe se ko ile right way. O tun para sibe lele keji. O tun para sibe lele keji. Pe se ko ile right way. Ojogbon ni nkan yo nse kini. C'est very simple. Dada ni to se tokan e bale to de ni reti pe mo sa wa ko ma pe se njo kan. Aida ni to se to so ga ona dada ji mi o ti mo se se yi. E se o gboro lo wa o. Ojubaye lo. Ojubaye lo. Ba ba mo be gino sa ida si. Asi to ba ti sa ida yen conscience e mo mo nu conscience gbo sa ida. Ito lo fi ya je wa. Ọlọrun ma fi ya je wa. Tori pe Ọlọrun fun wa ni conscience. Gbogbo ẹ̀dá tó bá ti ní kọ́ńṣíẹ̀nsì yóò jẹ̀yà ṣe láàbí tó bá ṣe kí ló ń pè dáadáa alukurani sọ fún wa ní súrọ́tù bákọ́rà àyà 177. Àbùbẹ́lá ìbílẹ̀ ṣẹ́tàn rọ̀jíìmì bisimilá ẹ̀rọ àhúnmáàlùwàhìn lẹ́yìnzà ìbímọ àǹtó wà nínú ojú ẹ̀kọ́ nkè bàlá ẹgbẹ́ sùnìkì wà ìmọ̀dúnmí wàlá kẹ́ńdà والملائكة ikati wa kitab wa nabiyina wa ata almal ala hubbihi zawil qurba wal yatama wal masakin wa ibn sabil wa sa'ilina wa fi riqabi wa aqama as-salata wa ata az-zakata wa limufuna bi ahdihim idha ahadu وَصَابِرِينَ فِي الْبَأْسَاءِ وَالضَّرَّاءِ وَحِينَ الْبَأْسِ أُولَئِكَ الَّذِينَ صَدَقُوا وَأُولَئِكَ هُمُ الْمُتَّقُونَ ọlọrun lọba tó mọrọ sọ jù láyé ọlọrun ní lẹ́yìnsà lìbíra lẹ́yìnsà lìbíra àti wọn lọ ojú akọrin kí bala mọ́síkì wà lọ́gùnmí. Ọlọ́run bá ní tàbá fẹ́ júwe dáadáa fún ìrìn àdébùwá mọ̀ọ́mọ̀ sọ fún àwọn àjọ àgbà. Ó ní jẹ́ kí wọ́n lọ mọ̀ pé kì í ṣe dáadáa òun ni ká mọ kírun ká kọjú sí gábàsì kára ń kírun àbí akọjú sí péétì ní pékídàsì tí wọ́n ń pè ní jerusalem. Ó ní ká lákòótọ́ ó ní ká mọ kírun wákàtí mára àwọn akọ́mọ pé kí gbogbo ayé lè jẹ́rìí sí lágbájá òun kírun ni. Kì í san irun papọ̀ a máa kí lásìkò rẹ̀ ni àdẹ́bí ni kò tí ì gbé ẹlẹ́ni eré kò tí ì sọ ọlọ́run ni kò tí ì sọ ẹbẹ ni dáadáa. Wọ́n yá kí n náà lè bí wọn àmàlà á má nà bí lẹ́yìn. Bọ́ẹ̀ wá ń kírun ní ìsinyìí ó kírun lórí gbogbo èèyàn gán mọ̀ pé tẹ́ ẹ̀ bá fẹ́ kí lágbájá bá yín jà gbogbo ó bá débi pé tó bá fẹ́ gbaṣẹ́ gan lọ́dọ̀ àwọn tó ti ń ṣiṣẹ́ tó bá mú sí ibẹ̀ wàá tún sọ pé tẹ ẹ lọ́rùn débi máa pa ẹ́ sábàbọ̀ wa yóò sọ pé no eléyìí ẹni rere ẹ̀là kùránì ni yóò sọ ẹbí yẹn dáadáa. wàlá kí n náà lè bí wọ. ó ní ṣùgbọ́n dáadáa lọ́dọ̀ àwọn ọlọ́run ọba. mọ̀nà á mọ̀nà bí lẹ́ yìí. alákọ̀ọ́kọ́ iná ni pé dáadáa lọ́dọ̀ wa òun ni tá a bá bá yẹn lẹ́ni tó nígbàgbọ́ nínú àwa ọlọ́run. wọ́n ó fẹ́lẹ́ lẹ́nu ẹgbẹ́ ìbátan tí gbọ́dọ̀ àjọyọ̀ sí náà mọ̀ láti bàjẹ́ àbọ̀dá náà ti bẹ̀rẹ̀. ẹ ń gbọ́ lọ́dọ̀ wa ẹ ń gbọ́ nínú tẹlifíṣàn ẹ ń gbọ́ lórí rédíò ẹ ń gbọ́ nínú lórí facebook kò sí orí youtube gbogbo bí lẹ́sìn máa gbọ́ yá àjọyọ̀ sí náà mọ̀ mi but ẹ ó dà pé ẹ mọ̀ pé mú mi ní kọ́ tó lè pè yàn ní olùgbàgbọ́ òdodo sáré máa lọ lọ sọ́tù mú mi nù. minimum of ka tó lè sọ pé lágbájá ìwé olù torí pé ìwọ lè máa wà ọlọrun kó torí ẹ mọ túmọ tó bá léèyàn nígbàgbọ ẹ ti rò pé mo sá bìlíì pé ọlọrun bẹ. àwọn ilé abìrin ní ṣèǹtà ìwà kí mi padì àfúláwà ní mọ́rùn mi rò. àkọ́kọ́ oríire tó wà fún ẹni tó bá gbọ́ ọlọ́run gbọ́ òun rí kó máa jèrè. yóò jèrè. wàá ń gbé fún ìyí kọ́ di lọ́lọ́run lò ó ní ẹ bá wa sọ fún àwọn tí wọ́n bá gba àwọn ọlọ́run wá fẹ́ sọ báwo la ṣe lè mọ olùgbàgbọ́ òdodo. àlàdé nínú àwọn fi sọ láti ní ọ̀pá àṣẹ. lórí alákọ̀ọ́kọ́ attribute tí
wa fi mo ko da ki mo ti o da ki mo ti ni believe nu olorun yato o ni pe fi salati khashiun to ba nkirun ti e yo ma be olorun pelu to ba nki o ma be olorun pelu ti nki ki se da go ki olorun be olorun o wa nki yen ko tun mo se pe o se da da ni number 1 attribute staff mo pe yen re mi o ni pe wa ni gbagbo ninu olorun olorun wa so fun wa ninu chapter mi suratul mu'minun pe ti e ba wa fe mo boye ti gbo lorun ba go abe yin fun yin se mo gba re pa igirisi ke lo mi wo pe bawo la se be me ni to to gbo lorun gbo ka ba lupo na bo mi ti mic sumo nbe pe bawo la se fe mo eni to gba olorun ba gbo bere bismillah aya yi wa njuwe fun e pe ko le n to fi me to gbo lorun ba gbo ni pe alazina on fi salati qashirun ti wa ba nkirun wa ma beru olorun ba irun ni kokko la ba lodo won baba ti n barun la ma ba iberu olorun walazina hum anillahi muridun gbogbo n toro won ba ko patapata gbogbo ibaje gbogbo igberun gori won o ni won jina si tefetefe walazina hum lisakati fa'ilun Qur'ani nkan yen amana ni mo se mu o pe walakinna libira man amana billah magbagbe je tun be supo olohun ni leisa libira antu walu ojo wa ko kala ba se bi wal magribi wala ni se ni tun se dada abi ka so pe ati le pe yan le yan re pelu ipe abati nkirun oni walakinna libira baba be ni to gbono to se dada ta ma fe mo pe lagbaje ni re ni mani amana billah qurani fe ma ka won kan ma bala re ni o wa ni alakoko ohun ni pe ni e yo je mi to ni gbagbo ninu olorun iwa ni gbagbo ninu olorun ni mi wa nsalaye fun ninu verse mi ninu chapter mi pe ni gbagbo ninu olorun o se se ki won gan ma mo ko ni gbagbo ko ma ro ko ni gbagbo ai bo je yo ni ni gbagbo to bi ni ko ni gbagbo ama bo se ma mo ko ni gbagbo to ma fi account are anabu muhammad woni hasin nafsaka qabl an tuhasab woni wo fun ara woni sesiru ara e ko to di pe won sesiru e inshallah o gboro le account ara e ko to di pe won account e ti wo ba fe mo nsin boyo gboro won ba gbo abi wo fe ri eyan ko mo pe eni yi o da pe ale sina amon ti awon afa ma nso fun agbo gba won tan ni believe gan nu olorun yen ni to ba ba lodo e ni pe Yo maladina mo to ban kiru ye number 2 ta ma fi meni to gboro ba gbo number 3 ta mo pe lagbaja Olubọlọrun ba gbọ ohun ni pe la ilaha illallah zakati fa'ilu oni we ni pe to ba je eni to ri se debi ri pe zakat yo ninu owo re se owo ti oni owo ba le ri ni so bun be ni se sa so bo ke yan yo zakat be oni bi to wo de ko to ni yo zakat zakatu ni fitiri oto zakatul fitri ohun ni eyi ta ma yo ni pari osu awe ramadan tin je jaka fun gbogbo en to ba gbawe so o mi pe ibe yen atolowo ati mekunu olohun ba pe wa le bi na hun li zakati fa ilu awon to je pe le igba ti won ba n kiro to n be won olohun le igba to ba gori kuro ni bi wa ba je wa ma yo zaka won dede Aṣọ abẹ olùgbàgbọ́ ìbẹ̀bẹ̀ ètù ní class first class wà sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ first class upper wà arùkùnúwà first class lower wà bẹ́ẹ̀ni sà second class upper ó wà arùkùnúwà second class lower ó wà ó ti wà náà nínú ìgbàgbọ́ má jẹ́ ó dàrú mẹ́lọ́gbọ́ ẹ ṣé mi wá dára ẹni gbọ́dọ̀ pínpín àti ìlú ògbọ́rọ̀ ń gbọ́ so wú ọlọ́mọ máa ṣiṣẹ́ tó pé at least mo ń kírun ọmọdé ẹ̀bẹ̀rù ọlọ́run èmi náà ń try láti sá fáwọn wa tí yóò dá àmọ́ ti abẹ́ ṣíṣọ yìí
mo jì sílẹ̀. Ó máa wá fi sínú àgbà tó kọ́lọ̀ ọ̀hún ṣe rọrùn fún ẹ. Wálé mi máa ń sọ̀rọ̀ lè fòye ẹ̀ máa fi sọ̀rọ̀. Kí ìrìn àjò wa lè yá, mẹ́ta péré nìyẹn nínú attributes tá a gbọ́dọ̀ rí lára ẹni tá a lè sọ wípé olùgbàgbọ́ ni. Tọ́mọ́ ń sọ pé yá ìlú àlèsí náà rò lòun náà ni wọ́n dáhùn pé náà. Ìyàtọ̀ wà láàrin mùsùlùmí àti mùmí ni o. Mùsùlùmí lẹni tó gbà fà fún ọlọ́run. Kò mí ìbò níbi yìí fún mi. À á gbà fà fún yẹn torí wọ́n bá ṣe wá ń jà máa ń gbà mí. Ọmọ pé tó ọ̀rọ̀ bá ti wá sí mi Ramadan lecture lápèjúwe. Tọ́mọ́ ń pín 10,000 àwọn èèyàn 1,000 yóò kẹ̀. Mo lánàá gan fún ẹni ṣé dáhùn arú ṣé àní ṣetán lọ́wọ́ níbi náà ṣe à ń ṣe fúnra wa ní odò ìgbàgbọ́ òdodo yẹn. Lẹ́yìn ìsàlì bí rà. Àjò wá lo ojú agbọ̀n kí bàlẹ̀ ọmọ sí kí ọmọ mú ibi wà láti. Kí ni a lè bí rà máa máa bí là. Ọ̀rọ̀ wa ni kì í ṣe ẹni tí ń ṣe rere àbẹ́ni dáadáa láyé lẹni tó yẹ pé ń kírun. Wákàtí márùn-ún rẹ̀ tí ó já ń sì yan náfílà ká tó lè pèèyàn lẹ́rìíre alákọ̀ọ́kọ́ ni pé máa ní amánà bèrè láyà yóò ní gbàgbọ́ nínú ọlọ́run ọba ẹlẹ́ẹ̀kejì yóò ní gbàgbọ́ nínú ọjọ́ àlùkìyámà yóò mọ̀ wípé ọjọ́ ńlá ni ọjọ́ tí bàbá òní mọ bàbá mọ́ ni ọlọ́run ní ìsáàtú ní sílá ti rí àdùtù sí sálà. Àwọn ọjọ́ ti ra ìlú àfikọ́ ọ̀yà ha. Ọ̀là ni ń sọ́nùmọ̀lá. Yọ ọmọ yìí ti ń tó ẹ̀dẹ̀ tó àkọ́bà ọ̀hà. Ìyá ń náà bàkà ọ̀hà ọ̀yà ha. Yọ ọmọ ìdí ẹ̀sìn òun náà ṣe àti bàtà. Bóòlù àlùkìyámọ̀ sí jọ́jọ́ mẹ́ta. Àlùkìyámọ̀ alákọ̀ọ́kọ́ òun níjọ́ tó ṣàgbápò tílẹ̀ ń mọ́ báyẹn. Níjọ́ bá sì rí ẹtú àlùkìyámọ̀ kan ni. Àlùkìyámọ̀ kan ni yóò ẹtú ẹ̀sán. Yes! O gbọ́dọ̀ filẹ̀ ó yá ẹ máa lọ́ra ayé mú bẹ́ẹ̀ náà. Ó yẹ máa rìkọ́dù wọn. Tí wàá wulẹ̀ báyìí pé kí la fẹ́ fi dìfẹ́ndì eléyìí. Ó Àlùkìyámọ̀ kan ni ìyàwó túnmúlẹ̀ sáré ìlú. Tọ́mọ ní ìyàwó àlùkìyámọ̀ ọjọ́ tílẹ̀ ń mọ́ báyìí ni. Bàbá ìyàwó mú bẹ́ẹ̀ mọ́ báyìí wà jẹ́ o. Wọ́n á gbọ́ ṣebí wọn náà gbọ́ tí Yorùbá máa ń sọ pé ọjọ́ gbogbo ń tó lé ọjọ́ kan ní tó lóhun. Àlùkìyámọ̀ ta yé kò sẹ́ni tí ò ní bà. Gbèsè tí ò ní bá Àlùkìyámọ̀ kan lèyí tí mo kà ní àlùkìyámọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni jọ́tayé bá fẹ́ parẹ́. Yàwó mo zàlìzálà ọjọ́ tí gbogbo olè ó máa mì jìjìjìjì báwo ni ayé ṣe fẹ́ parẹ́ gan. Ọlọ́run ní ìzáàzúlísì láti lè àrídù sí lísàlá. Ìzáàzúlísì láti lè àrídù sí lísàlá. Gbogbo yìí ní ìsìnkúnṣẹ́ tí ò tí kéwòdé mi sàásúrí. Àmọ́gbà tẹ́ ẹ̀ mọ túmọ̀ ẹ̀kọ́ jẹ́ kẹ́ ẹ mọ tẹ́ǹkà. Ọlọ́run ní ìzáàzúlísì láti lè àrídù sí lísàlá. Ọlọ́run ní níjọ́ tábọ́ mú ilẹ̀ tábọ́ mú ibà jigijigi ní ti mímì táwọn ọlọ́run ni o. Tọ́ Ọlọ́run tó bá di ọjọ́ tèmi ọlọ́run bábá mi ilẹ̀ tí mo mi ilẹ̀ mọ́ yín lẹ́sẹ̀ ní ti mímì. Ó dà pé ẹ̀mọ́ tọ́nà ń bá mi ilẹ̀ ṣá. Ewo làwọn ibi tílẹ̀ ti ń gbé wọn mì yín náà. Earthquake tó bá ṣẹlẹ̀. Iye o ṣe mímì tọ́lọ́run bá.
se bi kan lan oni ile ma lanu ni ile lanu ile lanu ko gbe nkan mi o yato si ile o ya olohun ni ayimo laika e bere si e mile kan na gbogbo malaika so lohun da gbogbo to lohun bala won wa di gbogbo le mule kan na won wa mile kan na olohun ni wa akaraja ti di arinu asibola oni gbogbo nti le ti gbe mi lati 5000 years 10,000 years, 50,000 years, go, go, great, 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 gbogbo ijẹ ro pe laya eni ma npa mi elomi aditia adimola ni bi mo ti wa yi te ma yin egberun bo ko le yin ko jọba allah olohun e setan allah gbogbo nta nlo to jọba loju ye eh olohun na ni ndaun o ni ndaun bo te ko lohun so pe mo se mo o allah ti ra to gbojule to njo loju ye wa sa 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 o wa joko wa fe nti lo wa bu eku pe ta ni mo se o se ni kankan olohun lohun o se mo ni Shemano. Tọlọ ba le ni mo se tan mo fe ma se. O wu le ti e ni san gangan. Allah. Mo lo si laji po laipe yi. Mo lo ra oko kan nibe. Mo wa wo awon omo Ibo, mo wa gba Olorun. Ibi mu ti bayi ni ro ro ron. Loju wa. Won wa ni lari lo. Won o kirun ri. Won o gba weri. Kilo kan iwo wa ro pe to ba se gbiyanju kan ah please to ba ti ri 250 mo ni ogun kan ninu account mi ti ba ri se mo bo o bo kankan o jo ba se to ba bere si ni ko egbu sinu to to wa lalare wa ba lalare se awon to tun ti je lowo to ba bere si ni pe hello eyin le down first ni wa wo ba ewun ta ni o ko wa ise ni tun ko lo njo eni wa mo bo lowo ba se to wa ba la le wa ko le insanu wala wala ati olo ni ni jo ta wa be paye re ko la le insanu o ri gugu awon eyan ti gugu gugu kan ba bere si ni sele ti gugu omi le mi ti gugu aye ndawo ti gugu wahala sele ti o ye gugu eyan mo o ri mo mi eyan o ma wa sa la to tun lo so si ki won ma se mala e mo ki ni le iru ki ni le iru ki ni le ti o sele ri wo lo sele gbogbo eyan ma be ninu beru okan won ni bale inshallah ngba ti won mo to be sele nijo awon abo ni tafsiri won so fun wa wi pe ninu ti o sele njo yen won ni tala boyun ba wa ninu oyun won ni yo bi oyun nu e lesekese omo nu e lesekese yo si ma dagba lesekese yo si tun ma wu ewu lesekese ojo ta so pe yo do la ye kon de jesu ta ba ti pa le ba pa yo si je o de jesu ele kan na ewu o si jade lori ele kan na ẹni tó bí méjì tó bí mẹta bí gbogbo yóò ṣe máa bọ́lẹ̀ nílẹ̀ kan náà lẹ́ẹ̀kan náà gbogbo ẹ̀rọ màṣẹ̀ rẹ̀ gbogbo ayé máa dà òkè òkè ó máa yí lura wọn igi ó máa yí lura wọn àti igi àràbà àti igi ńlá ẹ̀ ní mo tó ń tu wọn. ẹ̀rín ń pa mí ọjọ́ bá ń sọ yìí alukuraa ni ní ọlọ́mọ òní mọ́mọ́mọ́ ṣé gbogbo èyí tó ń sọ pé mo àmì ìdè fọmọ mi lẹ wà láì dàlá ọ tẹ ní dọmọ ẹ mọ nígbà òbí lè dá mọ ní pé èjì tọmọ rẹ ó lò láyé tí èkú yóò dálẹ kan náà ìwọ náà ló ti dá ìjẹ rẹ káyọ lè dára yín mọ ṣé nítorí ọmọ lọ fi sí náà ṣé nítorí ọkùnrin ló jẹ lójú nígbà tí mi àdó àwọn atọrọkọtọrọkọ àṣìwárí náà wà lọgbọ náà mọ àwòdù àkọkọ ṣe dára ẹ torí ọmọ ni mo fi lọ ẹ má torí nǹkan kan sin ọlọrun ẹ torí nígbàgbọ wípé ọlọrun tó sin ẹ fi sin lọrun wàlá kí iná lè bí ra ọmọdé wàlá àmàlẹ nígbà ìgbàgbọ òdodo ni mo sì ń tú fún yín kọlẹ bá àmọ pọ gbọlọ ń gbọ ẹ
tẹ̀síwájú. Ọjọ́ àlìkìyàmọ̀ lásán níbẹ̀ àgbákò ọjọ́. Ọjọ́ tí wọ́n gbé iṣẹ́ oníkálukú ní lówó ẹ̀. Ìyáwó àtúkúlà sàrá yìí. Bóyá gbà. Máma la ọ̀rọ̀. Sọ́ọ́sì kọ́kọ́ já ṣàkáǹtì ẹ̀. Bóyá máa kà fún rẹ̀ tí wàá rí gbogbo ẹ̀. A ní onítẹríba olóòní onítẹríba. A ní orẹ rẹ̀ ńlẹ̀ fọ́kọ́ olóòní rẹ̀ ńlẹ̀ fọ́kọ́. A ní kí wọ́n náà máa bá ti ìyàwó ẹ̀jẹ̀ olóòní gbọ́ olóòní lọ́wọ́ oní ipò lágbára. Àrà tó wọ́n rẹ̀ fi dá. Ó sọ pé ìyàwó rẹ̀ òní bíbí kan tó tóbi. Àmú gbà tó wọ́n rẹ̀ ti dolówó. Òun fi ń dá àrà tó wẹ̀. Nígbà tí òní bí kí ẹni tí ẹni òní bí tó lọ. Wọ́n bá sọ pé ìyàwó ẹ̀jẹ̀ kí wọ́n ṣe báyìí ìyá ipò Yeah, yeah, yeah. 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 Nígbàgbọ́dígbà àwọn mọ̀láíkà ọlọ́run dá àwọn ìran èèyàn kan ń bẹ lóòótọ́ mọ̀láíkà ni wọ́n. Àwọn nígbàgbọ́ àdígbàgbọ́ tó bá lóòótọ́ ẹ̀ ní nígbàgbọ́ nínú mọ̀láíkà pé bí a torí ọlọ́run ọba ń bá a sọ̀rọ̀ bí èyí tó sọ nínú yìí ń náà à ń sá ní náà òfin ilẹ̀ ilẹ̀ tí wọ́n bá dé. Mm-hmm.
Malaika ni owo kini mo pe owo malaika lomo malaika lomo o pe ni malaika isoro eyan isoro eyan o gbo in to bi ya re ni malaika re angel re niyan o wo ko titi fa pori won ba ko lo ko lowo ba kan pe ma lo fa ya wa dudu o wa fa njo to ba pade oko tata na zanu malaika to Justice Zulu Gamba, he was waiting to be in Joker, Abi Olowo Nlaka was in Joker, Iya kan ni, o de sofa sofa ni, into a lower master ni, but corruption na ni bin sise lo ten. No. Olola kan wa de o ko le like service o mo. Wa. So o kawe, mo kawe. O ba no wan sise bi gba. O like I dey no. Complimentary card ni wa pa mi lo fi se. Non, mon kinche malaika. Qui l'a battu avec moi? Annette, ils sont pas que d'avant de te dire. D'avant, je l'ai, là, il a l'avant, je te suis bien. Toi, ma bonne, elle est vraiment malade, malaika. Qui l'a battu avec moi? Non, t'as qui? Yo, dit malaika, yo, avant, nous arrive. Oui, dit malaika. Toi, ma tienne, malaika, c'est ça, on est en école. Qui l'a battu avec moi? Non, t'as qui? D'abord, tu vas nous arrive. On est déjà qu'un manio, c'est ma bébé, tu le vois, ça, les arrive. Il y a un yoni. Malaika, on a ben, toi, ma tienne, dis souris. Subui to ki tolorun gba subu ya wa ba ni daji ko ni je ko pa ni a ma ba ni ju ti suri a fide ti a suri ba de gba to ki suri na laye tolorun gba suri na to de ah suri abo ah mi suri to n ki laye ni mi fe ko ri ba yi bo ni ko lo wa nbe e ko wa ni se ko ba won mo le lo nbo e a won nbo mi bo se n ba lawo ja yo da ma wo yi ma yo su won a ma ba su su ka de wa ri bo ma ala la ri ba o ma ala la ri ba ba re Tu vas voir ça, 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 tu vas voir ça
kí la tún ní láti lọ bá tàwúrá fún àtàtàwúrá àti sàbúrà àti ìjìlá gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn sọ gbogbo ẹ̀ ní kùránì yìí ti kàn brian. ọ̀rọ̀ táwọn ọ̀rọ̀ ẹ̀sìn yìí ni. tó bá wá dàbí rọ ẹjọ́ tó bá wà ní báyìí kò máa dá àbí tó bá wà nínú àtàwúrá tó máa dá lọ sọ tá a bá ní mo jáde fún ẹnu kùránì tábà tí mo wá mo jáde fún ẹnu kùránì kùránì àwa tí wọ́n ṣàlàyé síwájú sí wọ́n dá ń bẹ̀ wà wá fi wá sí ilé wà tó padà wá sí ìṣẹ́gbẹ́ ìjọ tó bọ́ sí fún ọ so ó lè yí ẹ nígbà tó rí pé a fún wọn lóòótọ́ ni a sọ pé kó padà síbẹ̀ ọlọ́run ní jẹ́ ká tó rìpíìtì lásìkò ìtọ́nà kan ní ìlọ́bìnrin náà ni pé nígbàgbọ́ kí iṣẹ́ muhammad ni kò lò jíṣẹ́ musa kò jíṣẹ́ ni isa kò jíṣẹ́ ni èmi ni mo rán wọn wọ́n ṣiṣẹ́ nígbàgbọ́ ni wọn mo lè fún wọn ní ìwé òfin nígbàgbọ́ ni wọn ò rí òfin yẹn ẹ mọ́ gbogbo òfin yìí àti kó sínú kùránì ọlọ́run fúnra rẹ̀ gan-an sọ ní máa fọ̀ láti ná fílì kìtà àbí mi ṣe ó ní kò sí ìkan kan tí ò sí ń bẹ wá títí làwọn yóò tún jìt tí wọn ò bá tí ì mọ̀ wá lókù. náà wànàbí yìí ọlọ́run nígbà bá nígbàgbọ́ nínú tí látàn wànàbí yìí náà nígbàgbọ́ nínú àwọn ànàbí ọlọ́run mo ti sọ yẹn. wà á tani máa làlá òbí. jẹ́ kí màdámù jókòó síbẹ̀. wà á tani máa làlá òbí. bí ó ti jẹ kó rí nìyẹn olórí ire dà kó dámi lóhùn. a níbi àsìkè kọlọ̀dá kókó sànù wa. ọlọ́jà ń wa. orí nínú tí èèyàn òbí dé èèyàn rí àsìkè wa ń bẹ̀ o. àsìkè wa ń bẹ̀. ṣùgbọ́n wọn bá ti ọlọ́run jò dáhùn yín èmi náà ni gbogbo everybody ń jọ. wà á tani máa làlá òbí. wọ́n tún bá ṣe ti bẹ̀rẹ̀ nínú báyìí ọ̀rọ̀ yìí kò fẹ́ kó jẹ́ ẹ máa jẹ tí mo fẹ́ wì ọlọ́run ní pé kìí ṣe wí pé àti ilé pèèyàn léèyàn dáadáa nítorí pé aba tó ń kírun irun kan tó yẹ fò dá ọlọ́run àti ilé tó yẹ pèlú èèyàn dáadáa ọlọ́run ní ká tó lè gbà èèyàn dáadáa tẹ bá fẹ́ wẹ̀yàn dáadáa sáré èèyàn àwọn tí wọ́n fẹ́ kàn ẹ mí sọpẹ́ ẹ̀rí lára ẹ̀ alákọ̀ọ́kọ́ ó ní ẹ̀rí kó nígbàgbọ́ òdodo nígbàgbọ́ òdodo tó wá nígbàgbọ́ yẹn kò ń ṣe nínú àwọn ọlọ́run ẹni pé wu ẹni bẹ́ẹ̀ nígbàgbọ́ nípa àwọn áńgẹ́lì ọlọ́run àwọn mọ̀láyìnká ọlọ́run bá pé lóòótọ́ ni áńgẹ́lì wà ẹ wá ní kó nígbàgbọ́ nípa àwọn ìwé òfin ta fún àwọn ànábì ọlọ́run tí wọ́n ti gbáwájú ṣáájú ànábì wa muhammad ẹ wá rí wípé ó tún ṣe kí ni ó nígbàgbọ́ nínú àwọn ànábì yẹn gangan. wà á tẹnu mọ́ láàlá òun bí i. ṣé o lè bá àwọn wíní kù ìbá fi kún. wà á tọ́lí bá làálá òun bí í ṣe wíní kù lé. dúró ó ní á tàlí máa làbẹ́ aláwùbí ná nínú n tó wúlò fún ẹ n tó tẹ ẹ lọ́hùn aṣọ tó o lè wọ̀ òun náà ní kí wọ́n náà fún ẹ n tó bá súnmọ́ ẹ tó wọ̀. aṣọ tó o lè wọ̀. ṣé ṣàǹgẹ́sẹ́ pé bíi àǹgbà tí aṣọ yẹn ti gbó tó o láìkẹ́ wọn ló ṣe wá wò pé kò fúnyàn ìwò ń ṣe dáadáa o dáadáa ni pé átàlímọ́lá aláàbò pé sàbílì pé ṣe dáadáa sáwọn aláṣùmọ̀ ẹ̀ fún wọn lówó fún wọn láṣọ fún wọn lóríṣiríṣi nǹkan àmọ́ jẹ́ kó jẹ́ pé n tó lè ṣe n tó fẹ́ fún rẹ irú n tó fẹ́ fún rẹ irú n tó láìkì ló fún wọn. wàlìyàtàmọ́ ẹ sọ́jú ọmọ orúkàn ó dọ́ wa yín. àwọn aláìlẹ̀ ọ̀run yìí ni wọ́n wà wọ́n fún ẹ lówó ìwọ nìkan kọ́ ló dáná ogún àìmọye èèyàn náà gbé sí wọn nìkan lọ́wọ́ èèyàn tí gbogbo àwọn tán lògbó yẹn bá dé tó o bá fún wọn ọlọ́run á gba ògo oníkàlùkù lọ́wọ́ ẹ̀ ń tó sọ olómi wọ́n abẹ nínú àwọn tí ogun wọn ń bẹ lọ́dọ̀ ọtí ẹ ẹ má ṣe ọ̀rọ̀ yìí gbọ́ o ò dìríbà fún ọlọ́run ni à ń gbà tán ti dìríbà àwọn náà máa sọkún sọ́rọ̀ ọlọ́run ọlọ́run ṣàánú mi ọlọ́run ṣàánú mi lápájá ní alọ́ba kò ṣe ṣàánú mi má jẹ́ ṣẹ̀ṣẹ̀ wọn lára à ń gbà tí ò wá fún ìkéyìí o tí ò dìríbà ẹ jẹ́ àgbà fún un ẹ jẹ́ àgbà kó lọ́wọ́ ẹ ká gbé fún ìwọ ló fà á ibi tó ti máa mọ ọdún nǹkan báyìí pé wàá ṣàdúrà lórí ẹ kò ní work wàá ṣègbìyànjú lórí ẹ kò ní work ìgbìyànjú bí kò ṣàdúrà kò ṣe tàjú wàá wá mú ọlọ́run nírọ́ dídìrín
Àwọn arìnrìnàjò wá dé wọn wá lọ́jì sọ́dọ̀ yín ẹ wá fi àjẹ wọn nǹkan ńlá ni o ẹ mójútó àwọn òṣìṣẹ́ yín tó bá sọ pé hòtẹ́ẹ̀lì hòtẹ́ẹ̀lì ilẹ̀ yorùbá ní gbogbo nǹkan wá ti máa ń bọ́ sódì hòtẹ́ẹ̀lì ntí ó jẹ ká máa ní ni irú àjàṣẹ́ nìsín nílùú àjàṣẹ́ wọn kì í gbàlejò ńbẹ gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ tó bá ṣẹ̀ yí padà ni kó máa wá sí hòtẹ́ẹ̀lì lájàṣẹ́ kí n kankan lọ ṣe mọ́tò ẹ lọ́nà pé kọ́ tó bẹ jàjà ríṣe owó ọ̀rọ̀ lẹ́nu owó àpòlùwà jàṣẹ́ sọ́sàn ta ni torí ẹ̀yìn ẹlẹ́nu yẹn kan yẹn kan ẹ̀yìn lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn so àmọ́ ọ̀nà tí wọ́n á ní pé bá dọ̀dọ̀ yín ẹ mẹ́k sọ pé àwọn kọ́sítọ́mà yín tó bá yẹ pé wọ́n wá nira lẹ́gbàá lọ́wọ́ ẹ jẹ́ pé wọ́n dúpọ̀ bí o nítorí ìbànújẹ kọ́sítọ́mà kan ọlọ́run lè dojú hòtẹ́ẹ̀lì mi rẹ̀. wà á bú náà sọ mí. olú àlejò tẹ́ ń gbà ẹlòmíì gbẹjọ́ pé náà ọlọ́run ti jó máyé lára ni ẹ kàn tí ìtẹ̀wé ṣe wọ̀nyí ló jẹ́ pé staafu hòtẹ́ẹ̀lì dẹ́ bá ti yíṣẹ́ ìwádìí lẹ́kọ̀ọ́ ó bẹ́ẹ̀ tàkẹ́ yọ̀ǹdẹ́ àbíkú lẹ́kọ̀ọ́ yóò bá tẹ̀yàn jẹ́. wà á bú wọ́n náà bá gbọ́n ẹ bọ́ọ̀mù ẹ̀rọ àwọn olùsí olùwọ́n ní orílẹ̀ ọ̀kan tó yà sẹ́fì mẹ́ẹ̀ lọ wá bá mi gbógun wọn á fọ inú owó o pẹ̀fún ti ń ké lára ẹ̀ èmi mà tún wá ló sùn dà sí fún inú òun mọ kankan tó bá yẹ kó parọ́ fún ẹni ìwọ́n tó bẹ́ẹ̀ lo tiẹ̀ mọ́ tiẹ̀ nìyẹn òun ló ṣòfò ìwé òṣòfò tó bá yẹ pé ìtì wàá sàn yẹn tó máa fi rékú dànù fún ẹ lórí ibi tó lọ mọ́tò tó ń dráìbù náà wá ẹyìn kankan tó kó yá sílẹ̀kù lọ lágbà wájú àdébí rẹ ní àṣọdà kan tuntun lọ́dún ìbàdà àdébí rẹ ní ẹbá ń ṣe sàrà ó ní yóò máa dá burú padà. yóò máa dá burú padà. wọn atẹwọ gbọ wọn abẹ lọwọ àwọn ilé gan ma ba mi sátó àyẹsẹ gan pàtí àwọn àmì ni mo máa wọ lọ sọmọdé pàtí ilé àná gbogbo tó bá nílò kò sí àfiwọ́ tó irú àwọn ọ̀túnba wọn wá sọ̀rọ̀ ságo wọn lè wọṣọ jákulẹ̀ wọn wá di ago bíi ago 500,000 àwọn tí wọn bá wá dà nǹkan mọ̀ ní màá gbé ọkọ̀ lágbájá ìgbọ́n wà lọ́wọ́ àwọn kan bẹ̀ wọn ò lówó lọ́wọ́ àmọ́ táwọn bá ti ró lówó wọn máa dà wọn ẹrù ọlọ́kan ẹni tó gùn wá lówó gọbọ yìí nígbà wọn nílùú wa ẹrù ọlọ́kan wà lára wọn ni wọ́n wá ní òun ti mọ̀ pé ó lè fún wa ní owó ẹ̀ wọ́n wá ní kí lórí ẹrú náà ti ń bá rí sànńdẹ̀ ẹsẹ̀ fàṣáàṣì ni ṣáàgbọ́ owó ẹ̀ nǹkan báyìí ni fóònù ọwọ́ ẹ̀ nǹkan báyìí wọ́n sọ fún mi pé ó lọ sọ́wọ́ ara jẹ́ ó lówó lọ. àwọn atẹ́wọ́pọ̀ ẹ̀ tọ́pẹ́ tó wá bẹ̀ kò sí ìjọ tó kẹ̀ ọ́ bá gun mọ́tò wá bẹ̀ kò sí ìjọ kẹ̀ òun ló mọ̀ ní ìjẹ́ sáàmù ti ẹ̀yìn náà bá ti pàṣẹ oṣòfò. wà á fi rìn kọ́ọ̀bì. ẹ máa tú okùn ẹrú ẹbọ ẹkùn kúrò ẹbọ ẹbọ okùn kúrò lẹ́rú sẹ́kítírì ẹ ti lo 25 years ó dẹ yọ̀ǹdẹ̀ jẹ́kùn náà lọ wúlò fún fámìlì ẹ̀. èyí ti ẹ̀ pọ̀ láàrin àwọn àfà ọmọ kí á fẹ́ kó sìn wa tó bá tún sìn láti fẹ́ kó sìn àwọn ọmọ wa tọ́mọ kí ó náà bá yàwó ìdí máa ń di tí àtòlì ọmọ ẹ wà sọ pé wàláyé ilẹ̀ ẹlẹ́jẹrẹ ẹ ṣe yíjú mọ́ káwọn kú àwọn ṣé wọn ò retí àwọn nílé wọn tí àwọn òbí wọn ẹ yéjú àtara wa ọkọ fèrè pọ ẹjọ àwọn ọmọ ẹjọ àwọn ọmọ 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 ọmọ
ko ma ti eso joba na te ti gboro o ye ni dara ka te ti gboro wa bi ri ko eyin apa esanu papa ile ni le ke esanu e ma je ka won olomo gbo tan yanyan so do ye ja won lo wulo fe bi won se bo do dun ni won jade le keu produ interi dare to da e tun ri ara mo keu mi e je ko won lo wulo fa won e bi e awon yin to tun jade e ka won lo so ma jana si ka won lo le ri bi se nkan mi ngba to je ni isin gbo won fa tan bura lo social media frustration lo fa te lo mi e won gbo lo saudi won se ni gbo lo saudi o wa lo do yin ilu le fun won salary baba tun lo so de ku won abu de kini kan e tun ma drone ro pe afa yin ni wa albarka ni gareti e ma so awon to osi e ma bi portrait oro e fe pa wa ni wa fi mu to e wa to e yi da so ya won yo bu ale lori ama ko si problem e ma ke mu ba wala da da e yen ni mo tan be se wa yin ni se e tun ma keko le ma keko le e yi don ko re na e ni eje o lo lu e ma pa wa so ko seru mo la ye in to sele ni e ja tura wa le to ba ni lari to lowo o wa ko ye ko ni chief tenancy ninu ile to ba ti gbe tenancy kan ti lo 20 years ko do da je si ile fun e ko n dai to ba mo ko lagbara e ko wa bi wo ni site to n develop ni tori pe wo o yo n dare won wa pada so ko n ra si ki awon gbe ni Allah gbogbo aye ni so ani ile kan o da ile kan da kini o da ninu ile kilo da ninu ile oro ye boya so de be lola tori pe e bola be treat ni ro le ola wasa ili na wa fi record wasa ili na wa fi record Allah ori asiri olagbowo ori di to ye asiri eh o jare sori damu gini ton so yen ko bo ori di koniko e koniko e ona wa mu e nte nfun yen na ni fake o ori di olagbowo yin fake ori nse so oran yen ni in amukana to ba ti muridi ba wa oran yan ko ni ko ni muridi oran yan ko muridi be lo se o ti jare ni idaji o kan le ile muridi ton muridi nkan kan e ma tara yin e ma tara yin amo na ti wo ni o so pe o ni o lo ni adehun ti e no le gba yo pe yo pe ema eto wa po eto wa po ona na nabi so oni sayati ala nasi sana wa tun kadatu o la won to ba di gbeyin aye oni eto n po lori sirisi oni yusaddiqu fiha alkazi oni awon ka oni awon eyan oni ba okuro ni okuro mo awon eyan o ma wa pe okuro lo lododo wa yukazibu fiha asawi po mo ma wa mu lododo mo ma pe lokuro oni apere gbeyin aye ni ati ma nbe nsi Allah wa alimu
Abeshadua. Abeshadua. Otumba Abdulwahid. Allah Otumba Abdulwahid. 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 Egba Olorun laye. Egba Olorun laye. Ni odo yin. Ni odo yin. Olorun gbe yin na laye. Aleluya. Look me, Batty.
Wa salaam.